النجار يدعو يا قوم يتبع المرسلين. الله أكبر. ورجل مؤمن بغافر وامرأة فرعون سجن. الله أكبر. Alon ko wala ni re gugu awon ma wa bi oma ke o ba npa afare baba ke o ba npa ba o le wa be o le wa be ama ka afa o wa je koko awon ko so fun won pe ko o so ka afa o so fun wa bi won ti gbe mi dire se ko gun so ba awon ma ye pe ko da je to e be ji ni won be e da ko se suru wa oto ni si ali janna oto ni si ali janna oto ni wa e oto ni wa ali janna e ya ma si si ali janna njo mi e ya ba si si ali janna njo mi ama hu we ama ni wa ali janna lawo wa ali janna njo e ya ba wa ali janna njo mi ama so ro e ama so ro re lenu ama so ro ali janna e ya ba so ro ali janna njo mi ama hu wa ama si si ali lawo e o ya to si ra won o ya to si ra won olorun wa pa gugu e ko fun wa olorun pa gugu e ko fun wa ala nem mahama eh gugu awon ma na gugu awon Baba wa baba wa ti won se apale fun wa ti won se apale fun wa nko ba se apale fun yin olorun ba se apale fun yin o ate ina ka ina ate ile koko lati kin to wa e nko opolopo oro tan eyan so fun mi wala won gbo opolopo oro tan eyan so dawon ngba mo se de na ngba mo se de na nko opolopo oro lo dawon a ngba opolopo oro lo dawon eyan ti won tun so lawon lati na oro na awon oro ohun awon elomi so pe ki lo se awon ri okan mi ninu program ni bigba kan awon si reti fun owa nde kini nde keji nde keta kilo fa mo afẹ awon esi ti mo fun elomi ati ti mo fe elomi o wu mi tin pesi na mi gba ti o je pe eleyi mo wa alaye ka fe se fun awon eyan wa gbogbo ẹyin olùfẹ wa àwọn ọmọ kéwù àwọn àgbàlagbà àwọn tí ń bẹ ní àtàwọn tí ń gbọ́hùn wa àtàwọn tí ó gbọdọ̀ gbọ́ tí ó padà gbọ́ wípé a wá sí yìí ẹ̀bẹ̀ tá a fẹ́ bẹ̀yìn àti àlàyé tá a fẹ́ ṣe sí mú òun náà ní wípé ẹ dàpọ̀ ẹ foríjì wa ẹ má sì wá gbọ́ èyí tá a fẹ́ sọ kí ẹ sì fi ìfẹ́ gbọ́ òun ni wípé a máa yí ìfẹ́ èyí tí ẹ ní sí wa nílọrin lálàìkọ̀jẹ́ wípé bàbàrà kan ní bẹ lọ́dọ̀ wa tí ò sí mbomi tí ẹ bá gbọ́ pé a fẹ́ lọ́ọ̀bì kan ẹ wá ẹ máa lọ́ọ̀bẹ̀ abẹ́ ẹ máa wípé a fẹ́ gbọ́hùn rẹ̀ kí láwì tẹ́ẹ̀ dé lọ́dọ̀ àbí kí láwì tẹ́ẹ̀ gbọ́ tẹ́ẹ̀ ti gbọ́ tẹ́lẹ̀ ìfẹ́ ni kínní o àwa náà sì ń fẹ́ yín kò síbi tá a lè lọ tí ò jẹ́ pé ìlọrin yìí náà là ń jẹ́ kò síbi tá a lè lọ tí ò jẹ́ fáàrí ìlọrin yìí náà ni wá kò sì sí ń tá a jẹ́ tí ò jẹ́ pé àlùbáríkà àwọn tó ní ìlọrin tó sẹlẹ̀ náà là ń jẹ abáríkà àwọn àfáà là ń jẹ abáríkà àfáà límì là ń jẹ abáríkà gbogbo àwọn àfáàfáà là ń jẹ abáríkà àwọn bàbá wa là ń jẹ àwa náà ń rí gbogbo pàpá àtó àwọn tó lọ abáríkà àwọn là ń jẹ ìlú tó wá rí bẹ́ẹ̀ tí ń fẹ́ ni a sì wá wí pé àní fẹ́ wọn àbá sì wá wí pé wọ́n ń retí ẹni níbì kan àní lọ kò síbi kankan tá a fẹ́ tó ìlú yìí gbogbo kó wá ní ló kọ tiẹ̀ bí n bá jẹ́ ọkọ mi tí n bá fi adam abdullah gbogbo rẹ̀ lárúbáwá àfi kí n fi sí pé àlè ìlọrin àfi kún ó kùnú rẹ̀ nàkẹ́ fún adaka haisun ṣì ń tàmínà àwa malẹ̀ hókùn ẹ̀ńlá lẹ́lẹ̀ àbíbẹ̀lẹ̀ àwọn wálé nakilfu wadaka haisu shi taminal hawa nakilfu wadaka haisu shi taminal hawa male hubbu illa lil habibi li awwali male hubbu illa lil habibi li awwali
كم منزل في الأرض يعلفه الفتى تحمله أبدا لأول منزل نكلف وعدك حيث شئت من الهوى بوبو بدو بفه إنا نكو في فرلا سبحان الله حبو كما بكو سي فكم بكا إلا لحبيب الأول أيفينيتي يفتح تدفع قلبا خالي أنفتح مكانا تاني هوا إفلون ودقامي ولحب حيث العدا ولوسدورا فيلاتون أولا الكناز لها قاب من الأسالي إيا ما فرع ألوفة تجري بيوس إفلو بي كني أمبلانا قول الكناس لها قاب من الأسالي بابا واري أني بي تجبي أني في بكا يسروا عن بي كوني تبي تلو بابا لابا كما باوي ويبي بوا عين بي ومي إذا بابا واري تجاي بي أبا ديالو فاهم بي إبو قوم لنا نينو عرارا ديو باجا إبني قوم لنا ديو باجا Kosi ti safu kini o awu ikoko we ikoko ke awu be ko ko ba hale ma bo ba ti hale ma o no ho o ni bi ko ko ba hale ma bo ba ti hale ma o no ro ho a ba kini o kini oni wo bo ra ko ma safu en to ri be gbo ona meta ena ni gbogbo awon bitere ti mi pe ki n wa ti n won wa ona meta ni opin si ibi kan be won o so fun mi kun o to foko mi sinu program ona ka no ni eto ti si n be fa won ni program to ma wa la lo awon ka ma be won ma fope ni won ba ri si program o to won mo won won na mo won sa fope si be ni kọwaati wọn lójú bí ọba wa wọn a ní ìdíwọ pé ń pẹkan ìdíwọ ra ń pẹkan tó jẹ káwọn ò rí. lèkúnlì mọ̀kánlì mọ̀kánlù wọ́n lèkúnlì mọ̀kánlì mọ̀kánlù. mọ̀kánlù máa yọ òwúrọ̀ fún yọ kọ́ọ̀lù. mọ̀kánlù máa yọ òwúrọ̀ fún yọ kọ́ọ̀lù. ولا كل ما يقال جاء أوانه ولا كل ما يقال جاء أوانه ولا كل ما جاء أوانه حضر أهله ولا كل ما جاء أهله أوايا لكل مقام مقال ọ̀rọ̀ ń bẹ lóòótọ́ à sọ̀rọ̀ àmọ́rọ̀ gbogbo ọ̀rọ̀ ló ní lọ́tọ̀ọ̀tọ̀ wọ́n lè kẹ́ náà lọ sọ̀rọ̀ kí wá sí gbogbo ààyè ló lè sọ gbogbo tó bá fẹ́ sọ. wọ́n lè kún ní mọ̀kánlì fìhà gbogbo ọ̀rọ̀ ló sì níṣẹ́ tí tẹ̀lé. bẹ́ẹ̀ yẹn bọ́ sọ̀rọ̀ tó. ọ dúró tó bá fẹ́ sọ̀rọ̀ tó bá fẹ́ bí alọ́sọdàlù ọ sọ̀rọ̀ lásìkò tíṣẹ́ tẹ̀ lọ́rọ̀ rẹ̀ má sọ̀rọ̀ kalẹ̀. máa kún ló máa ń rọ fún yorùbá àlù gbogbo ntẹ̀yàn màtẹ́ kí fi wí. mo máa gbogbo ọ wá gbọdọ̀ wí gbogbo ẹ̀ tó o bá máa gbogbo ẹ̀ mọ̀ wí gbogbo ẹ̀. ǹjẹ́ wọ́n ní bẹ̀yẹ̀ bá máa ń lọ́rọ̀. àìsọ gbogbo ẹ̀ ni àìsọ gbogbo ẹ̀. etí méjì lọ́lọ́run fún wa pé ká máa fi gbọ́rọ̀ ẹnu kan náà lọ́lọ́run fún wa pé ká máa fi sọ a gbọ́dọ̀ jẹ́ kọ́rọ̀ ọ̀pọ̀ dé ti rọ. ẹnu kan náà lọ ní. ẹnu kan soso lọ́lọ́run fún wa bá bá sọ̀rọ̀ etí méjì lọ ní sọ pé ká máa fi gbọ́rọ̀ ọ̀rọ̀ sọ fún wa. ajẹ́kùn tó gbọ́ pọ̀ ju tó sọ lọ.
ما لا جاي دوبا كوبا جنتوزلا انتوري لا لو في ما واوي بي ما كل ما يعرف يقال كي سي بوبون توبا لو سو بادا كي سي بوبون توما لو سو سيتا ولا كل ما يقال جاء اوانه بوبون تي يما توسي يكو سو تو في سو سيتا كي سي بي بوبو ما لا سي كوريتو asiko oro mi yo be lodo e o mo o se fe so ta school o ba ti to ni bo bodo so Allahu akbar